No,
rasuli fata sa'du kama sayyidal maduna wa'adukum imamahu abu bakr al-atikal muallal musaddad wa kala ayatil qubur annabi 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 wa kala ayatil qubur al-musaffar wa gad sirajan wa faruqan wa zaqal wa ayyad wa uzman zuna rayni kullu qadiri tala sudan ma ibn fi darain wa kullu sindidu wa sayyiduhum laysa lika ta'ib sirru aliyul abu sabtain isaful ma'annat wa amsatu wal abasu ajmuhu dafara wa shabaha abu annasu fakarum musannad ilayka rasulallahi annabi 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 Salamun alayka wa huwa minni wa innani ana litawi fi tayati amata wa shidu utamjuru fi ajwa'i tawran wa tarata tujabu li mawami farifadu tukma farifadu ibrahima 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 Matabil mawani fadifadu summa fadifadu ala aykalini yabra albara wa haninuhum hanino ishari awlaka libariki veriadu mararitu imamini binikali ibi tazakura liko idina la ala li mukofa wa amujadu ayasima usawaki annabi muhammadu fahadu maasib la lalikalibi likafirina unajidu abu jali la ati walidu wa shaymatu kada kutibatu na izi kulladu wa awfadu liko I'm gonna go to the hospital.
Thank you. You are all welcome to this 14th annual Abdul Hakim Mandela Jah Islamic Foundation. We keep the going pay a cool talent, a cool coco, a cool double sea, or do carry la Ramadan is the man she will do. Alhamdulillah. I said, I appreciate you for coming. Thank you so very much. We keep on going, we keep on going. Oki ọmọdé oki àgbàlagbà pípé ẹkú jòkó ẹkú dìde ẹkú ìnáwó ẹkú ìnọra oki gbogbo àwọn ọsọpọsọ àwọn orí ọdẹ ọdà káde ní kúkúrú láti àwọn fagbọ tó jíà àwọn tó dáná àwọn tó sọpọsọ àwọn ìmọra ọdẹ àwọn tó rọṣọ fún wa ẹni sílẹ patients àwọn àfáà mi lọrẹ mi àwọn àfáà mi. Ìyẹn ọ̀tọ̀ ni o ṣùgbọ́n èyí tí mo fẹ́ gbà ń sìn ní owó bàbá wa ẹjọ́ ẹ dákun dábò ẹ wá ràn lọ́wọ́ ẹ̀yin àwọn ẹni èèyàn jankanjankan ẹjọ́ ẹ ti fẹ́yọ́ àwọn ọkùnrin wa àwọn obìnrin wa ẹ ràn wá lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ kan nìyẹn ṣùgbọ́n owó mọ́ṣáláṣí ìyẹn ọ̀tọ̀ owó ìbàfẹ́ gbà ń sìn owó àwọn àlejò bàbá wa owó òkùnà bàbá ìbàbá ẹjọ́ nítorí ọlọ́run so ẹ má dà jọ. Thank you so much. Ẹ ṣe ní àgbo èmi.
Amen.
da ni gba kokan fa won to ti wa ami aluwa ati sa sallallahu alayhi wa sallam.
ọlọ́run wọn láti tóbi anna muhammad sallallahu alayhi wa sallam o wọn láa ṣe àwọn ti jáàní ní ọmọ ọta àní sọmọ ṣe ti jáàní nílẹ wọn ni ọmọ ọta àní o wọn láa